èdè àti àṣà Yorùbá. Ohùn àní là ń gbé lárugẹ, àlóhùn àní là ń gbé lárugẹ, ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohùn àní là ń gbé lárugẹ, ohùn àní là ń gbé lárugẹ, ohùn àní là ń gbé lárugẹ, àlóhùn àní là ń gbé ohùn àní là ń gbé lárugẹ, ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohùn àní là ń gbé lárugẹ, ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohùn àní là ń gbé lárugẹ. Oríṣiríṣi kan, ó wù mí púpọ̀, ó wù mí púpọ̀, ó wù mí púpọ̀, ó dára. Kí lorúkọ rẹ̀? Fúnmilọ́lá ni. Adúmáradán ni o, Fúnmilọ́lá ni o, Fúnmilọ́lá ni. Oríṣiríṣi kan, ó wù mí púpọ̀, ó wù mí púpọ̀, ó wù mí púpọ̀, ó dára. Kí lorúkọ rẹ̀? Fúnmilọ́lá ni. Àníkẹ́ ni o, Fúnmilọ́lá ni o, Fúnmilọ́lá ni. Adúmáradán ni. Ẹlẹ́yinjú ẹyẹ ni. Fúnmilọ́lá ni. Fúnmilọ́lá ni o, Fúnmilọ́lá ni o, Fúnmilọ́lá ni. Oríṣiríṣi kan, ó wù mí púpọ̀, ó wù mí púpọ̀, ó wù mí púpọ̀, ó dára. Yeah, that's my song. Ọkọ mi ló ń kọrin lábẹ́ yẹn o. Wọ́n ń kọrin fún mi, wọ́n compose special orin fún mi. Orin ọjọ́ olólùfẹ́ ní èdè tiwantiwa. Wọn ò fẹ́ fi ojú wọn hàn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹran wọn máa lékan ní èní. Ẹ ṣé gan ni o, olólùfẹ́ wa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ wa. Ní òní lórí ètò wa èdè àti àṣà. Good morning, good afternoon, good evening, wherever you are. Today on our program Èdè àti Àṣà, we are going to be talking about love, the names we call our loved ones. Maybe we want to sing for them, we'll have anything to say to them during this special period. You just listen to my own music, the music my husband just composed. My husband composed for me during this Valentine, or I can say it's not only just for Valentine, it's a song for loved ones. So and it is in Yoruba. So I really appreciate him for that song. I really love the song. Yeah. Ní a ó máa sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ ìfẹ́ tí a máa fi ń pera wa, tí olólùfẹ́ lè fi pera wọn, àwọn orúkọ wo ló dùn létí tí a lè fi pera wa ní èdè tiwantiwa. So we are going to be talking about names. Just give some names of how we appreciate ourselves, how we call ourselves in our language. And also because of some demand from our loved ones that they are not Yoruba, but they married to Yoruba, and they are thinking of what name they can give to their loved ones, the names they can be calling their loved ones in Yoruba. That's why we are doing this episode for our people, so that they learn it in Yoruba. So some of the names I'm going to be talking about some of the names that people tend to call their loved ones. Ní èní, ní a ó máa sọ̀rọ̀ nípa orúkọ tí àwọn ènìyàn ń pe ara wọn ní èdè tiwantiwa. Orúkọ tí àwọn ẹni tí a fẹ́ràn. Ìgbà míì a máa jẹ́ ọmọ. For instance, let's give example of our children, maybe son now. We call them ọkọ mi. That is my husband. We actually, of course, they are not our husband, but we try to look for a kind of pet name, a sweet name to call them and to cool them down. So that's one of the example we give to our children. We call them ọkọ mi. Why for the husband and wife, it depends. Some of them, if it is a woman will call the husband
olówó orí mi, while the other names that can be called can be onítèmi, ẹlẹ́yinjú ẹgẹ́, olólùfẹ́ mi, ìbàdí àrán, that's for ladies. Ìbàdí àrán is for ladies. Ẹ̀yin fújowó, adúmáradán, and olólùfẹ́, adéorí mi. Adéorí means my crown. If you are a woman and you don't know, you are not Yoruba, and you are looking for a name to give to your husband in Yoruba, yeah, adéorí means my crown, so you can use that for your husband. And ìfẹ́ mi means my love, and you know, and so many names like that, because we are doing this episode because it's Valentine period. People tend to do so many things, and the only way we can do the only way we can do this on our channel is to promote our Yoruba language speaking by using Yoruba names that people call their loved ones. So we are going to be rounding up. If you have any other names you call your people, your loved ones, you can add to the list that we've mentioned, and you can just use it the way you want it. I think it's good for people to give their loved ones different kind of names. Ẹ̀yin èèyàn wa nílé à ń sọ̀rọ̀ nípa orúkọ ìfẹ́ ní èní, orúkọ tí àwọn ènìyàn ń pera wọn, òun ni a ti sọ. Olólùfẹ́ mi, adúmáradán, ẹ̀yin fúnjowó, ìbàdí àrán, oríṣiríṣi orúkọ ni àwọn èèyàn ń pera wọn. Ọkọ tèmi náà níyì tó ń pè mí náà ní inú àwọn orúkọ yìí ní èdè Yorùbá. Ṣùgbọ́n gbogbo àwọn orúkọ yìí ó pé oríṣiríṣi ọ̀nà la fi lè sọ, àkànsọ díẹ̀ nínú ẹ̀ ní èní. A fẹ́ kí ẹ̀yin èèyàn nílé náà kí ẹ bá wa fi kún àwọn orúkọ tí a ti sọ yìí. Ibí yìí ni a parí ètò wa sí ní òní. Bóyá àwọn olólùfẹ́ tèmi náà, bóyá wọ́n á tún bá wa fi orin tí a kọ yẹn, bóyá wọ́n á tún bá wa fi parí ẹ̀ bí a ṣe parí ètò wa lénìí. Ẹ ṣé gan ni, ibí yìí ni a parí ètò wa sí. So we are ending our program today. I want my husband to sing the song for me again in Yoruba, just the way he has sang it. I just love the song. It's good because that song is original. It's the original song purposely for me. So you can enjoy the song with me anyway as we finish. So till next week, see you. I'm dancing already, even without, before this music starts. My love. Ohun àní là ń gbé lárugẹ. Àlóhùn àní là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Èdè àti àṣà Yorùbá. Ohun àní là ń gbé lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àlóhùn àní
ní là ń gbé lárugẹ ẹ bá wa gbé Yorùbá lárugẹ